Dr. Ben has just confirmed it. Yeah.
Gbogbo àwọn ará ilé ìjọsìn wa ni wọ́n ti fara mọ́ yíyàn tí wọ́n yàn mí gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn titun.
eru nla ni eru lori je sugbon olorun to ba lagba ba ntale gbe eru ti won yo ba ngbe temi na igbe aye kristeni ologbe ba ntale pe mi ni ija pupo lai si yemeji o da mi loju pe pastor matthew ba ntale on si mi lokan aya jesus christi lowo lowo bayi Don Solomon, ain't he any? I bet you didn't want to travel. Ben, Dickie, who travel? Pimu she be lost on any wife, me shall I if me pay Pastor Bantale shall I see? Bama she know. Such a nice man. Such a versatile minister of the gospel. Nabi lowo ki ni igbigba e kristeni eyi to ni lori bi ti alagba bantale olorun mi ni mi fun ogo re ege bi o ti gba alagba bantale dikin e jan la lo lo mi o da su lo mo fun tun tu wa yin mi pe pastor bantale Ebi gbogbo igbesi aye won fi si Jesu Kristi. A si ni igbagbo wipe won sinmi lokan aya Jesu Kristi lowo lowo bayi. Tiki. Eh, paro rara. This is a great loss. Iru ere ti alagba Bantale ti lori pe bayi. Olorun, lokan aye mi, fi fun mi. Olorun. Arákùnrin èmi ọlọ́run àwọn ọmọ ogun mo ṣetán láti dáhùn ìbéèrè rẹ ṣùgbọ́n ṣáájú èyí ń ṣe ọlójú ẹ̀mí ń sì fún ọ ní àǹfààní láti rí ìgbésí ayé kristẹni olùṣọ́ àgùntàn matthew bantale láti ìbẹ̀rẹ̀ Titi de opin. Mo kí ọ káàbọ̀ sílé ayé. Ta ni ọ? Níbo lo ti wá? Báwo lo ti morúkọ mi? Ó tilẹ̀ jẹ́ pé ìbéèrè mẹ́ta ló bi mí lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n ó sì dáhùn mẹ́tẹ̀ẹ̀ta. Èmi ni ọmọ alájẹ ayé yìí. Àtọ̀run ni mo sì ti wá sáyé láti máa tọ́ ìsísí àwọn ọmọ ènìyàn nílé ayé. Bóo lo ti àmọ́ ọkọ mi? Kò yẹ kó yọ lẹ́nu pé mo morúkọ rẹ̀. Nítorí kò sí ọmọ ènìyàn tàbí sínú ayé yìí n kò mọ̀ délédélé. Bantale, wọ́n wulẹ̀ jábọ̀ kò yọ olóró. Ogun àdáyébá rẹ mo ní n bọ́ gbé wá. Ogun àdáyébá? Bẹ́ẹ̀ni. Ha,
àwọn òbí rẹ àkọ́kọ́ ló fogún náà sílẹ̀ fún ọ. Òbí mi àkọ́kọ́. Ìyún Ádámù àtẹ́fà nínú ọgbà Édẹ́nì wọ́n sì ti fogún náà sílẹ̀ fún. Ṣùgbọ́n àjàgàlẹ̀ yìí tó ń pè lógún yìí rárá o, èmi ò fẹ́ o. Ẹni tí ò tí ìjókòó tó lóun ó nọsẹ̀ o, a mọ̀ pé ó ṣe tán tí òṣùbù yakata ni. Bẹ́ẹ̀ ni àìlóye rẹ ló ń dọ̀lámù. Kò dìgbà tó bá fẹ́ kó tó gbogún yìí lọ́wọ́ mi, nítorí kò sí ọmọ ènìyàn tá a bí sínú ayé yìí láti pàṣẹ obìnrin àti ọkùnrin tí kò jogún àjàyé báyìí. Nítorí náà bó bá fẹ́ mo bá kọ̀, ó ti ju dandan kó gbẹ́rù ẹ̀. Gbogbo ṣe ara mi ní nǹkan mi gógógó. Kódà ẹsẹ̀ mi méjèèjì ò tiẹ̀ lè gbé mi mọ́. Wo agálá rìn àjò yìí ti dá mi, ò sì dákun bá mi ru àjàgà yìí díẹ̀. Wo ọ̀rẹ́ mi, ìwọ ló lẹ́rù tó rù yìí, bẹ́ẹ̀ ni ẹlẹ́rù ló ní láti gbẹ́rù rẹ̀. Wo àforíjì ló nílò, ṣèrántí pé o ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, àtẹni tó bẹ́ foríjì títí dópin. Lọ foríjì ìrìn àjò ọ̀hún gan ti fẹ́ẹ̀ dópin. Ó yá dìde, ó jẹ́ ká lọ dìde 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 dìde. Bantalẹ̀ owó tó dúró ni, ó yẹ ojú á lọ. Ṣùgbọ́n ọ̀nà méjì ni mò ń wò yìí, ó ṣe wá jẹ́ pé yìí gan-an ló fẹ́ mú mi yà sí. Ọ̀rẹ́ mi, ìwọ náà ṣàmọ̀ pé ojú ló mọ tó yọnu. Bẹ́ẹ̀ ni ojú sì láti mẹ́rin láwo, ẹnìkan a lè mọ̀ yóò sọ́jọ̀sọ lọ bí. Kì í ṣòní kì í ṣàná ni mo ti mú àwọn ọmọ ènìyàn kọjá lójú ọ̀nà yìí, kò sì ṣe èyí tó ti kábàámọ̀ nínú wọn. Ọ̀rẹ́ mi, ọ̀nà tí mo fẹ́ mú ọyà sí yìí gan-an ló dára jù. Ìwọ náà wò bó ti gbòòrò tó dé tó rẹwà tó sì tún lọ tààràtà. Kódà ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún àwọn ọlọgbẹ́ ènìyàn ló máa ń rìn ní ọ̀nà yìí, ìwọ náà wò wọ́n níwájú. Àwọn ọlọgbẹ́ ènìyàn ló rí yẹn o, ṣùgbọ́n ọ̀nà tọ̀hún yẹn níṣẹ́ ló há gágá tó ṣe pálapàla tó sì ṣàṣán ìdọ̀tí
tó sì tún kún fún kòtò tó lè gbé àwọn ènìyàn mi láàyè. Kódà àwọn dàgẹ̀dẹ̀ lúná aláìní làákàyè, àwọn tí ojú inú wọn ti fọ́ tí ọpọlọ wọn sì ti dàrú, àwọn ló máa ń rìn ní ọ̀nà yẹn. Ọ̀rẹ́ mi, ṣé o ti wá rí ìdí tí mo fi mọ yà sí ọ̀nà gbòòrò láì? Ọ̀rẹ́ mi, ìwọ dà ti jọ̀wọ́ ilé ayé rẹ lé mi lọ́wọ́, fi ọkàn tán mi, gbẹ́kẹ̀lé mi, n ò ní sí ọ lọ́nà oyè ọjà tẹ̀síwájú. Ìyá ká lọ. Àyànfẹ́ mi, èmi ní ọ̀nà òtítọ́ àti iye, kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ọkùnrin tó ń tẹ̀lé yẹn, ó jẹ́ ọ̀dájú apànìyàn àti ọ̀gá ara ọlọ́ṣà láti àtètè kan ṣe wà. Iṣẹ́ rẹ̀ sì ni láti jalè àti láti pa àti láti parun. Ṣùgbọ́n èmi wá kí ìwọ kí o lè ní iyè, àní kí ìwọ kí o lè ní lọ́pọ̀lọpọ̀. Ọ̀nà yìí gan-an ló lọ sí ilé ológo. Wá tàn mí lẹ́yìn lónìí yìí, ìwọ yóò sì ní ayọ̀ ayérayé, nítorí èmi ni ọ̀nà. Wo ọ̀rẹ́ mi, òkúrọ́ lẹni tó ń bọ́ sọ̀rọ̀ látẹ̀kàn yìí. Gbogbo kántankàntan tó sì ń sọ lẹ́nu kò mọ́gbọ́n dání rárá. Àsọdùn ọ̀rọ̀ lásán ni. Wọ́n jẹ́ kó pajá lọ́bọ̀ fún. Àrùn ojúlé yìí kì í sàrùn mú. Wọ́n náà wọ̀nà méjì tó ń bẹ ní iwájú rẹ̀. Ó dá mi lójú pé ọ̀nà gbòòrò yìí nìkan ṣoṣo ló lè gbeni dé ológo. Ó yá jẹ́ ká lọ. Àyànfẹ́ mi, òótọ́ ni ọ̀nà yẹn rẹwà, ó dùn ún wò, ó sì fani mọ́ra. Ṣùgbọ́n ìbànújẹ́ àti ìparun ayérayé ni òpin ọ̀nà náà. Kíyèsí, ọ̀nà kan wà tí ó dàbí ẹni pé ó dára lé ojú ènìyàn, ṣùgbọ́n òpin ọ̀nà náà ni ọ̀nà ikú. Ṣáàwó, ọ̀nà náà tó lọ sí Bábílónì kò lè parí sí Jerúsálẹ́mù láéláé. O ò lè pinnu láti dojúkọ Íjíbítì kí o sì ní ìrètí àti parí ìrìn àjò rẹ sí Kẹ́nání. Gbòòrò lé ojú ọ̀nà náà tí ó lọ sí ibi ìparun. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó rìn níbẹ̀. Ṣùgbọ́n híhá ni ojú ọ̀nà náà tí ó lọ sí ibi iyè. Díẹ̀ ni àwọn tí ó rìn. Àyànfẹ́ mi, pinnu nísinsìnyí kí o sì wá tọ̀ mí lẹ́yìn. Ọ̀rẹ́ mi, èsè tí ò fi lo làákàyè rẹ. Kí ni ṣe tó fẹ́ fi ọ̀nà rere lẹ̀ fún ọ̀nà búburú? Èsè tó fẹ́ fi jọ̀wọ́ ìfà ohun ìgbádùn láti lọ máa rápàlà nínú ìyà ohun àárẹ̀. Ọ̀rẹ́ mi, ṣe rántí o, ìlà tó wù mí ni wọ́n kọ kó tó ń bójú ní kẹ́yìn rẹ. O jẹ́ ronú rẹ wò dáadáa kó tó ṣe àṣìṣe tó yọ lẹ́sẹ̀ lẹ̀. Àyànfẹ́ mi, kì í ṣe gbogbo ohun tó ń dán ni wúra. Ìwọ ṣáà ti tàn mí wá, kí o sì gbà mí gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ọkàn rẹ. Èmi ò sì fi ìsinmi fún ọkàn rẹ. Olùràpadà, mo dé. Mo ṣetán láti gbà ọ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà ọkàn mi. Bí ọmọ bá sọ ọ́ di òmìnira, ìwọ yóò di òmìnira ní tòótọ́. Lónìí ni mo sọ ọ́ di òmìnira, ó sì ti di òmìnira ní tòótọ́.
se pe a tun eniyan bi ohun ki o le ri ijoba olorun loni o ti di atun bi ohun to wa lowo re yi ni iwe ase eyi ti se eri igbala okan re toju iwe ase re jake jado gbogbo irin ajo kristiani re loju ona to ro yi ma se so iwe ase re nu anyan fe mi ma se paro iwe ase re pelu ohun kohun ma se je ki abawon iwunjo tabi ohun aipe kankan se abuku si iwe ase owo re yi nitori ohun ni yo ka oye fun ile ologo kiyesi atunbi je igbese kini ninu awon igbese pataki ti o ye ki omo eniyan o gbe lati le di eni imuye fun ile ologo o tun ma ba awon igbese pataki yoku pade ninu irin ajo kristiani re si ile ologo wayi o emi nlo lati lo duro di oni ile ologo ma se sako kuro ni ona toro yi Matthew Bantale ma se sako kuro rara ore ofe mi o to fun o o fi gbogbo re fun pata pata laiku igbagbo mi romo o pata bisaye mo fi gbogbo re fun pata pata laiku igbagbo mi romo oba ta bisaye mo fi gbogbo re fun pata pata laiku igbagbo mi romo oba ta bisaye mo fi gbogbo re fun. Ati kọwé rẹ̀ nínú ìwé Johanu orí ìkẹta ẹsẹ̀ karùn-ún pé bí kò sí pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn òun kò lè wọ ìjọba ọlọ́run. Bantalẹ àti ìrìnyàn bọmi èyí túmọ̀ sí wípé o ti gbé ọ̀kan lára àwọn ìgbésẹ̀ pàtàkì tí olùràpadà là kalẹ̀ láti kà ọ́ yẹ fún ní ológo. Má tẹ̀síwájú nínú ìrìnàjò kristẹni rẹ. Ẹ ṣe mo dúpẹ́. Oríta ẹ̀fẹ́ di mímọ́ owó tún léleyìí ìgbésẹ̀ pàtàkì mìíràn tún léleyìí láti kà ọ́ yẹ fúnlé ológo. A ti kọ̀wé rẹ̀ nínú ìkíní pétérù orí kíní ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún pé gẹ́gẹ́ bí ẹni tó pè yín ti jẹ́ mímọ́ bẹ́ẹ̀ náà ni kí ẹni náà jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. Ṣé pé gbogbo àwọn tí wọ́n ti gbá bí ìkọjá ni wọ́n ti ní ìrírí ìfẹ́ di mímọ́ yìí? Rárá o àwọn mìíràn gbàgbọ́ wípé ìsọdi mímọ́ ṣe pàtàkì
lati wole ologo awon miran ti e gbagbo sugbon ajambaku ati amulu mala iriri so di mimo ni won ni ki won ni ri awon yi o je ni opin rin ajo won arin danu ni ni ajo kristeni won yo jasi ah ben nitori ti ati fi di re mule ninu we heberu ori kejila ese kerin la wipe lai si wa mimo ko si eni ti o ri oluwa ebe se kadanu okunrin yi fomo ni nkan ri se nke bantale ko ni nipin ninu yarun apadi lai lai kamari agbedo gogo to ba gba ni o fun lala re toroki ile lo mo ni tori orun apadi ile gogo wa ni Olorun mi e wa so mi di mimo emi mimo e wa gbe mi wo baba je ti bo ta le ninu ri ajo ti se ni mi olorun mi e se o ti nu aye mi e jo ti nu aye mi e so aye mi do ti bo olorun ti ti da awon ibere re ati so di mimo ati ti fi ebun emi mo fun Olorun mi. Mo dupe. Pantale ileke wa mimo la gbe wo yi. Ma padanu re. Kiesi. Iso di mimo bere ni orita iso di mimo. Sugbon iso di mimo opin si orita iso di mimo. Titi igbesi aye kristeni re ni o gbodo ma ni iriri isodi mimo lotun lotun ta ni npe mi emi ni iwo ta ni emi e mi mimo olorun ni emi mo olorun fun ori yin ni bo le tin soro lati inu okan re ni mo tin soro mo ti so ara re di ibugbe mi won ma to won ma gba onimoran won si ma tu o ninu ni won igba ti o ba ti je mimo enimo mo ma dupe e ka bo sinu aye mi ore mi se o ru pe o ti yan ona to dara ni o da mi loju pe ibanuje ayiraye ni ona yi o ja si se oju ti o ba ni kale ni ki do wuro se pin ona ti o nto yi ko to ka si nkan miran ju egbe ati pa won aye raye lo ore mi o won da ku wa bi ologbon yi pada ki o si ma to mi leyin ko to pe ju fun emi ti pinu lati to ona iye yi o si ni pada ore mi ti e ni suru eru re to gbagbe si orita iponu ni mo ni nbo gbe wa eruke ati ra mi pada kuro ninu ajageru yi ki se temi mo ra o pada be ni ati ra mi pada pata ta lo ra o pada olugbalaraye ta do lugba laraye ohun ni oba awon oba oluwa awon oluwa gbongbo idile jese kini eya juda oma aladi alafia are mo di orun
osi ti nbiri aji pojo ikuda apala to sole ayero aterere kari aye oyigigigi eni iyanu alpha ati eje donut a lo nkini mesan mewa igan jesu christi ogo ni fun jesu christi oruko omo ni kan lokunrin yi dako oruko to ga gbogbo oruko lo oruko to man ko ida mo ba ijoba bi igba tegun ara ba fagiya to no je fi asiri agbara to nbe ninu oruko yi han ṣùgbọ́n mi ò ní rájò mi sílẹ̀ kí ọkùnrin yìí sì wọlé olóògùn mọ́ mi lára gbogbo tó bá gbẹ̀ láò fífọ́n lálá rẹ̀ tó rókè ilẹ̀ ló ń bọ̀ sẹ́ nítorí ète kété kò lè tán ní ọwọ́ mi bẹ́ẹ̀ ni ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kò lè tán ní orí mi nítorí fìyí sòyí kì í tán ní alátakò sagita olúwa arákùnrin kan bẹ ní ojú ọ̀nà tó rò ètò lọ sí ilé ológo olùṣàgùtàn májù bantẹ́lẹ́ ní orúkọ rẹ̀ ó wà á tẹ̀lé báyìí kí o lo gbogbo ọgbọ́n àrékèrèkè tó ń bẹ ní ọwọ́ rẹ kí o tàn jẹ kí o sì yẹsẹ̀ rẹ̀ kúrò ní ọ̀nà èyí ìrántí o ìwọ ni mo ránṣẹ́ olùṣàgùtàn marcus stanley ní ilẹ̀ canada tó o sì báṣẹ́ ìránṣẹ́ ọdún mẹ́rìnlá jẹ́mọ lọ́wọ́ ìwọ náà mo ránṣẹ́ olùṣàgùtàn gijan dembato ní ilẹ̀ sẹ́nígà tó o sì báṣẹ́ ìránṣẹ́ ọdún méjìlélógún jẹ́mọ lọ́wọ́ ìwọ kan náà iná mo ránṣẹ́ ajínrere àgbáyẹ̀yìn judas goodman ní ilẹ̀ chicago tó o sì báṣẹ́ ìránṣẹ́ ogójì ọdún jẹ́mọ lọ́wọ́ ìyẹn tẹ̀tí kúnṣẹ́ ó sì ti dèrò ọ̀run àpáàdì sagita mélòó ni kí n sọ ní gbogbo àṣeyọrí tó ti ṣe fún ìjọba ọ̀run àpáàdì nítorí náà tí olùṣọ́àgùtàn májù bantẹ́lẹ̀ kò gbùdọ̀ ṣòro ṣe fún ọ ó yá tẹ̀lé. ọ̀kan lára àwọn arìnrìnàjò lójú ọ̀nà tó rọ ìnìmọ̀ owó tó sùn gbalaja ní abẹ́ igi rẹ̀ wẹ̀sì tí mo gùn sójú ọ̀nà náà ìwé àṣẹ ọwọ́ rẹ̀ tiẹ̀ tún ti ré bọ́ ó ti kọ́ sínú pápá ìwé nù ó sì ti di ẹran ìmújẹ fún mi. ó lè kí í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun ó lè kí í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun ó lè kí í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun àti láti parun àti láti parun ó lè kí í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun àti láti parun àti láti parun. arákùnrin ẹ ǹlẹ́ o bí í ṣe tẹ́ ẹ ṣe yàsápá kan tẹ́ ẹ sì sùn lọ lábẹ́ igi ìrẹ̀wẹ̀sì mi ò ṣe wá ní sùn mo rìnrìnrìn mi ò délé ológo mo wọ̀nàwọ̀nà mi ò rí òdòrà padà èyí ẹ̀mí mọ́ta ní kó máa tún nínú kọ́ ìyín ò lọ́rọ̀ mìíràn àfi máa tẹ̀síwájú mo sì tẹ̀síwájú ọ̀hún náà ní òde lológo ó wá ní imọ́ sùn wòó lantilanti òkórí orí tí ó bá gbé ni kì í dẹ́rù pani èmi ò rò pọ́nà tó rò lè gbè ní o
arákùnrin sùúrù àti pamọ́ra nìrìn àjò kìrìsìtẹ́nì gbà ébèrè orí kẹwà ẹsẹ̀ kẹrìndínlógójì fi yára wípé ẹ̀yin ò lè ṣaláìní sùúrù nítorí ìgbà tí ẹ bá ti ṣe fẹ́ ọlọ́run tán kí ẹ̀yin lè gba ìlérí náà a sì ti kìlọ̀ fún wa nínú ìkíní pétérù orí karùn ẹsẹ̀ kẹjọ wípé ẹ máa wà láìrí kọjá ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí ìkìní ó ti ń ké ramúramù ó ń rìn káàkiri ó ń wá ẹni tí ó pàjẹ́ kiri ǹjẹ́ ẹ mọ̀ pé nípa orun ẹ̀mí a lè pàdánù ìwé àṣẹ tí olùrà padà gbélé wa lọ́wọ́ ṣé kò sí ọ kí lẹ̀ ń wá ìwé àṣẹ mi ni ó ń bẹ lọ́wọ́ bíi ti tó sùn kódà bí mo ṣe dín máyà mi rèé ṣé ẹ gbà mí ṣé gbogbo ṣé gbogbo ṣé gbogbo ṣé gbogbo. Did you order me by last year come now? Emi. Where are you now? She go see you. Rara, I go see problem. She, I want to come for the family. Bantale! Kíyèsára ìránṣẹ́ sàtánì rèé o bàǹtalẹ kíyèsára ìránṣẹ́ sàtánì rèé o. Kí dẹ̀ ló ń ṣe tẹ́ ń ṣe bí ọmọdé ń sìn ṣe bá gbàlagbà ni ó yẹ kẹ́ ti understand now. Àfi bẹ́ẹ̀ yóò bá purọ́ lóko ó mà ti ẹ̀lẹ́wà o. Ẹ ṣe glory and you know what èmi ti ṣetán láti jẹ́ kí n pátápátá. Màá fẹ́ àjíjọ máa lọ ṣé o lè tẹ̀lé mi ká lọ. Oh why not kí ni ẹgbẹ́ mi á lóun fún òwúrọ̀ ṣe tí kò bá lè jọ kí ni màá ló ṣe mí tí ìbá lè tẹ̀lé mi ó ti yà. Ẹ jẹ́ ká lọ. Má ṣe ẹ̀fẹ́ bí nínú ìbéèrè kan tí ẹ̀ ní bínú pa. Oh please save me kí ló fẹ́ bí mí. Kí ló wà lọ́rùn yìí. Ṣé ìlú ìlékè ìwà mímọ́ ni. Àbí ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ èmi náà dẹ̀ wá ní ìlékè ìwà mímọ́ kan ń dí báyìí o. Ẹ jẹ́ kí n hàn yín. Abẹ́ẹ̀rí. Ilé-ìkè wa mímọ́ tọwọ́ rẹ̀ mà tó wù mí o. Kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Ilé-ìkè wa mímọ́ pẹ̀lú òmìnira òun eléyìí tó wà lọ́wọ́ mi yìí. Ǹjẹ́ oríta ẹ̀sọ́ di mímọ́ kọ́lẹ́ ti gba tọrù yìnyẹn? Bẹ́ẹ̀ ni. Ilé-ìkè wa mímọ́ pẹ̀lú ìgbèkùn làálàá àti yọnu ó lẹ gbé sọ́rùn yìí.
ilé kewa mímọ máa ń hùwà báyìí máa múra báyìí múra báyìí má ṣe léyìí ṣe tọ̀hún ó lé gbé ìgbà tẹ́lẹ̀ gba ìwà mímọ yìí ẹ̀kọ́ ń fi ráyé sínú ìgbẹ̀kùn tán lọ́hùn òfin yín sí ṣé bó torun yín yẹn wá kẹgbà tọwọ́ mi yìí. Pé kí n bọ́ ilé kewà mímọ tọrùn mi yìí wá kí n gbá tọwọ́ rẹ̀ yìí mi ò gbúdọ̀ dánwò ó fẹ́ bá tèmi jẹ́ nìyẹn. Olólùfẹ́ mi ẹ máa ti lè pààyàn lẹ́rìí o. Àwọn tójú wọn ṣókùnkùn àwọn ẹ̀bẹ tó ń rọ̀ kan àwọn tí wọ́n understand àwọn agbáwèrè mẹ́sì tó ń pè ní ẹ̀sìn àwọn ló máa ń wọ irú ilé kewà mímọ yìí ṣùgbọ́n ṣe rí àwọn ọkùnrin tó understand àwọn ọkùnrin àsìkò bíi tiyín báyìí tó gbajúmọ̀ tó gbòde àwọn ló máa ń lórí ilé kewà mímọ́ pẹ̀lú òmìnira tí mo gbé sọ́wọ́ yìí. Àwọn àgbàgbọ́ ń pa lówe pé ibi tí ayé bá ń yí sí ká máa báyé yí sí bẹ́ẹ̀ tó kò bá àdánà kẹ́yìn náà bá lè yí sí ibi tí ayé bá ń yí sí. After all, bíbélì gan sọ nínú kejì kọ́rìntì oríkè kẹta ẹsẹ̀ kẹtàdínlógún wípé ibi tí ẹ̀mí ọlọ́run bá gbé wà síbẹ̀ ni òmìnira gbé wà ṣé ẹ ní òmìnira láti ṣe nǹkan tó bá ti wù yín náà. Ẹ bọ́ tọrùn yín yẹn wá kẹgbà ilé yìí. Kò burú. Ẹ bọ́ wá. Fi ẹ bọ́ wá. Arábìnrin. Ìránṣẹ́ sàtánì ni ọ́. Bẹ́ẹ̀ni ó yá wá padà lọ bẹ́ ẹni tó rán níṣẹ́ kó o ṣàlàyé fún pọ̀ mọ́ṣẹ́ jẹ́ nítorí ẹni tó ń gbénu mi ó ju ẹni tó rán níṣẹ́ lọ. Arábìnrin mo pàṣẹ fún ọ padà lẹ́yìn mi ní orúkọ Jésù. Orúkọ lálàlà lórúkọ Jésù. Ìyẹn ni wípé ọkùnrin yìí túbọ̀ kòkó sínú kọ́ńtò obìnrin tí mo jẹ fún. Ó ṣòro fún mi láti gbàgbọ́ pé àṣesí ni sàgítà ṣe lórí báńtálẹ́. Ó wá bà ní kò bàjẹ́ ṣíṣe ò tí ì tán lọ́wọ́ mi nítorí kìnìún tó ń ké ramúramù ní mí kò ní èsú mi bẹ́ẹ̀ ni kò sì lè rẹ̀ mí lálẹ́. Wọ́n bí sórin mẹ́ja ni. Ọ̀rẹ́ mi kì í ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ tí mo ní sí ọ ló mú mi máa sáka. Bẹ́ẹ̀ ni ọ̀nà àti sọ́dọ̀ lóríire ló sọ mí di ìrìnkèrìndò ọ̀sán gangan. Bàǹtálẹ́ ogunlógún àwọn nǹkan mèremère ló ń pàdánù ní ọ̀nà ranù tó ń tọ̀ yìí. O rò bẹ́ẹ̀ rárá o. O rò bẹ́ẹ̀ mo mọ̀ bẹ́ẹ̀ ni. Ó dá mi lójú gedegbe pé kò sí ìgbádùn kankan rárá ní ojú ọ̀nà tóró tó rìn yìí. Bàǹtálẹ́ jẹ́ kí n fọ̀kan lára àwọn tó ń pàdánù lójú ọ̀nà tóró yìí hàn. Ó bá mi gbá ọ̀pá agbájúmọ̀ yìí lọ́wọ́ múná. Gbàá kò kárí. Ó yá ìwọ náà wàá wò ó. Yéé! Orí mi o! Owó o!
bíbí ló ti la dúró wò yìí. Ẹ̀dá tí kò fọ́n fi tẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń là ní yóò hù lẹ̀ sáré kú lásán ni. Kí ló dì rí náà pariwo? Àásẹ̀fẹ̀ mẹ́yẹ bọ̀ lápò lè yíjẹ̀. Orí ẹyẹ lórí ò tí ì rárá ẹyẹ. Bí ń tí leléyìí jẹ́ nínú ogun lọ́gọ̀ àwọn èròjà ìgbádùn tó ń bẹ ní ọ̀nà gbòòrò yẹn. Àti ìṣòwò oríṣiríṣi ilé ẹlẹ́wà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó dojú ń gbèsè. Aṣọ ìgbàlódé àwọn obìnrin àsìkò ẹlẹ́yinjú ẹgẹ́ òrékè lẹ́wà apẹ́ńbópo rẹ́ lọ́kọ̀ òjò kan ló wà ní ọ̀nà gbòòrò yẹn. Bantalẹ́ wọn ní òsè tẹ̀lé mi ká lọ kí o sì gbádùn ara rẹ dọ́ba. Bantalẹ́ kíyèsára ìtànjẹ sàtánì rèé o. Bantalẹ́ má jáfara ibùkún mẹsáyà rèé o. Bantalẹ́ kíyèsára ìtànjẹ sàtánì rèé o. Bantalẹ́ má jáfara ibùkún mẹsáyà rèé o. Ntí ò sọ látẹ̀kànnà ọ̀ká yìí. Láwo bá kálẹ́ òbí kú rìn ayé ẹ ti wá dá báyìí. Owó kan ló fọ. Bantalẹ́ ojú mò ń sọnù. Èmi ẹjẹ́ lórí fún yàtọ̀ mọ́ mọ̀ọ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mo ti ṣèlérí fún ayé bá wọn tí mo ti mú lè nínà jẹ fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sì ń gbádùn lọ́wọ́ lọ́wọ́ yìí. Àbò orí nǹkan. Ṣé ẹbí lẹ́ẹ̀kan tí mo ní màálà kan yín kúkú rà fún? Màálà fún ò wá rí Bantalẹ́. Mo ti wá di ọlọ́gbọ́n báyìí o. Àbò orí nǹkan. Òwò tí ń ti àdínú òsì bọ́ sínú ọrọ̀. Òwò tí ń ti àdínú ìgbèkùn bọ́ sínú ìdáǹdè. Kódà o ti di ọlọ́gbọ́n gidigidi. O káre o já mọ lọ. Bantalẹ́ èwo ló tún dé? O já lọ. Ǹjẹ́ mo gbọ́n lóòótọ́ báyìí? O kúkú gbọ́n ta ẹ̀gbọ́n tí á jẹ́. Ṣé orí mi pé báyìí? Orí rẹ̀ kúkú pé. Bantalẹ́ a ti kọ ìwé rẹ̀ nínú ìkíní Timotiu orí kẹfà ẹsẹ̀ kẹwàá pé ìfẹ́ owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀. Àwọn mìíràn ti lépa rẹ̀ wọ́n sì ti ṣáko kúrò nínú ìgbàgbọ́. Bantalẹ́ kíyèsára ìtànjẹ sàtánì rèé o. Bantalẹ́ Bantalẹ́ ìgbàgbọ́ arákùnrin yìí mọ̀ tún jingiri. Irú kẹ́hùn rẹ̀ tún sọ̀wọ́ láàrin òkúta o. Kì í gbà mí lákòókò láti sọ àwọn onígbàgbọ́ di ẹnu arílẹ̀. Ṣùgbọ́n ti ọkùnrin yàtọ̀ pátápátá. Olúwa mi o. Ìlú tí mò ń wo wájú má lẹ́wà o. Ilẹ̀kùn ìlú náà tóbi ó sì dùn wò. Òpó wúrà ni wọ́n ti gbé ilẹ̀kùn ìlú náà dúró. Ìmọ́lẹ̀ tó ń tinú ìlú náà jáde ó sì dàbí kírísálì. Mo rí àwọn ọ̀gọ̀rọ̀ áńgẹ́lì tí wọ́n ń fò yí ìtẹ́ ńlá kankan. Ó súnmarè
tó ń dán bí òkúta ayebíye la fi ṣe ìtẹ́ náà lọ́sọ̀ọ́. Àyíká ìtẹ́ náà ó sì dàbí odò tá a fi dígí ṣe. Ìmọ́lẹ̀ tó ń tinú ìtẹ́ náà jáde ó ń kọ́ mọ̀nàmọ̀nà tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn ò lè rí ẹni tó jòkó nínú ọlá ńlá lórí ìtẹ́ náà. Ìlú máa lẹ́wà o, ṣùgbọ́n ìlú wo lèyí. Báńtálẹ́, ilé ológo tí o ti ń fi sùúrù, ìpamọ́ra àti àforítì lépa fún nǹkan bí 30 years tó o ti dàtún bí, òun ló ń wọ̀ níwájú rẹ̀ yìí. Olùràpadà ọkàn rẹ àti àwọn áńgẹ́lì rẹ ti ṣetán láti gbà ọ́ sínú ilé ológo náà. Ṣùgbọ́n o, rántí o, ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́, àfẹni tó bá forí ti dópin òun là ó gbàlà. Ìwà alákùnrin, o ò tí ì dẹ̀yìn lẹ́yìn mi náà. O tún dé kàn pẹ̀lú ìmọ̀ràn kan tó rán mọ́nu pé kí n padà kí n tẹ̀lé ọ, àbí bẹ́ẹ̀ kọ́. Báńtálẹ́, ṣé bó ti ẹ̀ lọ́nà tóró yóò já sílé ológo ni? Bẹ́ẹ̀ ni. Èyí tí mo wá ń wọ níwájú yìí nǹkan. Báńtálẹ́, sórí, èmi bò tètè mọ̀ pé ọ̀nà tóró yìí náà já sílé ológo. Mọ ọ̀nà kan ò wọ́já, bọ́nà tóró yìí ṣe já sílé ológo, bẹ́ẹ̀ náà lọ̀nà gbòòrò yìí náà já sílé ológo. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ilé ológo tọ́kà mi fẹ́ san, òun náà ló ń bẹ níwájú rẹ̀ yìí. Mi ò tiẹ̀ ní o padà mọ̀. Kí ló wá bá wa ní? Mo wá ṣe olóore ńlá kan ni. Oore, bẹ́ẹ̀ ni. Irú oore wo? Òkàrè, bí à ń ti ń bi nínú. Èwo ni tọwọ́ rẹ̀? Ìwé àṣẹ ni. Ìwé àṣẹ. Kí ló wà fún? Báwo ló sì ṣe dọ́wọ́ yìí? Olùràpadà ọkàn mi ló fún mi ní ọjọ́ tí mo dàtún bí. Èyí jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí ìgbàlà ọkàn mi. Òun sì ló kà mí yẹ láti dé ilé ológo. Tọrùn rẹ ọ̀hún wá ń kọ́. Èyí ni ìlékè ìwà mímọ́. Ó jẹ́ gẹ́gẹ́ bí epo tí ọkọ̀ ìgbàlà mi nílò láti rìn. Ojoojúmọ́ sì ni mò ń gba àkọ̀tun ìrírí ìsọdi mímọ́. Kí ọkọ̀ ìgbàlà mi má bàa kú sọ́nà bí èéfín. Torí láì sí ìwà mímọ́, ìgbàlọ̀ ì tí ì pín. Tí ẹ dúró náà, èwo làwọn ọ̀béèrè tó ń bi mí? Èmi náà sì ń dá ọ lóhùn. Ọ̀rẹ́ mi, bẹ̀dọ̀ lórí òróró kó mú sùúrù kó o ba lè rí oore ńlá tí mo fẹ́ ṣe fún. Sórí, ìwé àṣẹ ìgbàlódé àti ìlékè ìwà mímọ́ ti òmìnira ìdówó ni èyí tó wà lọ́wọ́ mi yìí o. Méjèèjì náà kọ̀ yẹ láti wọlé ológo. Báńtálẹ́, nítorí ìfẹ́ tí mo ní sí ọ, mo ṣetán láti kó méjèèjì lé ọ lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ lófò. O ò nílò àti padà sẹ́yìn mọ́. Kò yá gbà. Báńtálẹ́, kíyèsára, ìtànjẹ sàtánì rèé o. Báńtálẹ́, kíyèsára, ìtànjẹ sàtánì rèé o. Ẹni afọrọlọ̀ tó ní tòun bàjẹ́, kí ló fẹ́ kọ́ lọ́rọ̀ ó ṣe? Alára òòrò ohun, èwo ni okú àìsè, okú àìwo? Ṣé mo ránṣẹ́ sí ọ wípé ìwé àṣẹ tèmi àti ìlékè ìwà mímọ́ mi kò tó fún mi ni? Rárá o, kì í ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ tí mo ní sí ọ ló jẹ́ ń tọ́ wà. O ṣeun, o kú ìfẹ́, mo rí ọ ná. Inú mi dùn wípé mo jẹ́ ọmọ lọ́rùn. Congratulation, ọ̀rẹ́ mọ ọ̀rẹ́ wá. Inú mi dùn wípé mo jẹ́ onígbàgbọ́. Inú mi dùn wípé mo jẹ́ ọmọ lọ́rùn.
congratulations ore mo wore wa inu mi dun wipe mo jo ni gbagbo inu mi dun wipe mo jo mo larun congratulations ore mo wore wa ah omo alaje aye yi e ma ko ojo meta e si se won ojo iwe ase igbalode ati leke wa mimo mi nira ti egbe fun mi lojo si oun lo mu ki irin ajo kristiani mi lojo na to ro ero mi lorun e se gan ni ko tope o tope kuda o jo pe lo ati igba ti e ti gbe leke wa mimo mi nira ati iwe ase igbalode lemi na lo ni mo ti di omi nira ti ayo igbala si kankan mi bayi mo ni ominira lati soro bo se wu mi lati rin bo se wu mi ti lati mura bo se wu mi sibe sibe atun bi ni mi emi ni mo gbe inu mi mo si nfe de fo yes I speak in new tongues omo alade aye yi abi rore lati e se fun wa lojo si ohun na ne fe se fun awon alagba be si sugbon alagba lo wo fe eh alagba e fe kini ah ayo ma gba were mesin mo iwe ase iyun atun bi igbalode ati leke wa mimo mi nira na ye nta sisin o je tete tewo ki o gbon ti o ma lada ye yi fi fun olofe me a god is a god of liberty hallelujah o kodoro o toro legbon yen o o ma lada ye yi lekan si e se ojo a o ma rin ba o inu mi dun wipe mo jo ni dagbo inu mi dun wipe mo jo mo larun congratulations ore mo wa bantale so fe ni abi ki ma ku nkan mi lo nitori alati se lo ma ti sara re be ni mo pe ki to gbon ero gbon na ni o eni to goku lai do pa ki lo ti Ki le nso lenu yi bi pe ki n ko iwe ase igbalode ati leke iwa mimo mi nira ti o ma lade aye ise ko le mi lowo danu sigo bẹẹni rárá o e gbogbo èèyàn ló ń gbà kò bẹ̀ sí jẹ́ náà rárá o kìí ṣe gbogbo èèyàn ló ń gbà àwọn tí ìfẹ́kùfẹ́ àti àti ayé ti wọ̀ lẹ́wù àwọn ló ń gbà lọ́wọ́ sátánì o kíyèsí ohun tí ó pa á lẹ́kún tí ó mú ọkùnrin ká àbámọ̀ bẹnu níkẹyìn òun ló gbà lọ́wọ́ sátánì yìí o báńtálẹ̀ angẹ́lì kò ní pẹ́ dé láti wá fi òfin sí ìrìn àjò rẹ nílé ayé mo gbà ọ́ níyànjú ronúkún àdá bẹ̀bẹ̀ fún ìdáríjì kí o sì ṣe àtúnṣe kó tó pẹ́ jù fún ọ bí o bá létí gbọ́ ohun tí ẹ̀mí mọ ọlọ́run bá ọ. lusiferi olúwa wa ìfẹ́kùfẹ́ olúwa mi afẹ́ ayé olúwa mi ẹ kú sẹ́ẹ̀dẹ̀rẹ́ ọkàn tí àwọn ọmọ ogun ọ̀run àpáàdì yòókù bá lè mọ ṣiṣẹ́ bíi ti yìí ó dá mi lójú pé gbogbo àwọn kìrìsẹ́nì ládàá padà sí ọ̀nà gbòòrò tá a sì sọ di èrò ọ̀run àpáàdì mo wá fẹ́ kó di mímọ̀ fún yín pé mo ti gbé ìlékè ìwà mímọ́ tí omi ìnira lé bantálẹ́ lọ́wọ́ èyí jẹ́ àwa ń pè ní omi ìnira mo sì ti gbé ìwé àṣẹ ìgbàlódé lé lọ́wọ́ pẹ̀lú ṣùgbọ́n o iṣẹ́ ò tí ì parí lórí bantálẹ́ o nítorí ó ṣeéṣe kí ẹ̀mí mọ́ kàn sí kí ikú tó dé ó ṣeéṣe kí bantálẹ́ ó bẹ̀bẹ̀ fún ìdáríjẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọmọ oní nǹkan ṣe mọ̀ pé oní ìyọ́nú àti olóore aláàánú lọkùnrin olódodo nì ní ìwọ̀n ìgbà tí olódodo tí ẹlẹ́ṣẹ̀ bá ti tọrọ fún ìdáríjẹ̀ṣẹ̀ lọ́gán ni yóò dáríjì. ọlọ́run mi dákun bantálẹ́ ìyá o tí ò sí èwo ló dé mò ń gbàdúrà sí ọlọ́run mi ni ó dá kéènìyàn máa bẹ́lẹ́dàá rẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn dìde ní tí
kẹ́ni yóò bá jọ sàká kújọ sàká tí ó bá sì jọ soko kójọ soko ọ̀sáká òsoko òun lọ́lọ́run ọ̀fẹ́ ṣèbí tọmọdé bá ròyìn àṣàkàrà nù pé ilékè ìwà mímọ́ tí òmìnira àti ìwé àṣẹ ìgbàlódé tí mo kó fún ọ tẹ́lẹ̀ títò èyí ṣe tó jọ̀wọ́ ti tẹ́lẹ̀ fún mi ṣe lóòótọ́ kò tọ́ ni ṣèbí mo ti sọ fún ọ yín pé ẹnìkan ò sáà lè mọ̀ yọ ọ̀sọ́jọ́ sọ́lọ́ A ti filélẹ̀ fún ọmọ ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo ṣùgbọ́n lẹ́yìn èyí ìdájọ́. Olùràpadà mi. Inú mi dùn pé mo dé ilé nìkẹyìn. Ìwé àṣẹ mi rèé. Ha! Kí leléyìí? Èyí kìí ṣe ojúlówó ìwé àṣẹ tí mo fún ọ nígbà tí o jọ̀wọ́ ayé rẹ fún mi. Ayédèrú ìwé àṣẹ ló ń bẹ lọ́wọ́ rẹ yìí. Èyí ni ìwé àṣẹ tí Sàtánì àti àwọn ọmọ ogun rẹ kan lè ṣe láti ọ̀run Àpájúwá. Ìwé àṣẹ tó ń bẹ lọ́wọ́ rẹ yìí kò lè mú ọwọ́ ilé ológo rárá o. Ọ̀run Àpájúwá gan ló kà ó yẹ fún. Ó mà ṣe o tiẹ̀ ti tún pàdánù ojúlówó ìlekè ìwà mímọ́ rẹ náà. Olùràpadà mi, ẹ dákun, ẹ jẹ́ kí padà lọ gba ojúlówó ìwé àṣẹ àti ìlekè ìwà mímọ́ mi wá. Olúwa mi, ẹ dákun. O ti kọjá lórí afárá tó wà láàrin ayé tìyín àti ayé tọ̀hún. O ti kú náà, kò sí ààyè fún àtúnṣe mọ́. Mo dágo, mo gbé ìdáná. Olùràpadà mi, ẹ dákun, ẹ dárí jí sí, ẹ dárí jí sí. Olúwa mi, ẹ dárí jí mi, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Àánú kẹ̀, àkókò àánú ti ré kọjá. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti orí ọ̀fẹ́ ni mo fún ọ ní ojúlówó ìwé àṣẹ kí o bá lè wọ ilé ológo lópin ìrìn àjò rẹ. Mo kìlọ̀ fún ọ pé kí o má ṣe pààrọ̀ ìwé àṣẹ rẹ pẹ̀lú ohunkóhun. Ṣùgbọ́n o gba èṣù ẹni bí ní láàyè láti jà olólè ojúlówó ìwé àṣẹ àti ojúlówó ìlekè ìwà mímọ́ rẹ. Ó sì kó ayédèrú lé ọ lọ́wọ́. O rí pé o jẹ́ kìrìsìtẹ́nì aláìkíyèsára aláìbìkítà. O ti sọ fún ìní ayérayé rẹ nu. O sì ti fi gbogbo ọjọ́ ayé rẹ rin ìrìn àjò tí kò lérè. Ẹ jọ́ Matthew Bantale,
ẹkún tó ń sun òun lò nítorí ọwọ́ ara rẹ ló fi sọ ara rẹ di èrò ọmọ àpáàdì báyìí ìrìn àjò kìrìsìtẹ́nì ọgbọ̀n ọdún rẹ òfò àti àdánù ló já kúrò lọ́dọ̀ mi ní mo ní kó kúrò lọ́dọ̀ mi ìbọn orí ṣẹ̀ṣẹ̀ olúwa ni ẹ̀dáríjì mi olúwa ni ẹ̀dáríjì mi ẹ̀dáríjì mi ẹ̀dáríjì mi lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀ká àmọ́ya àwọn ọmọ ènìyàn ni mò ń dẹ́rìn ìgbà lọ́kàn wọn n kò jẹ́ kí wọ́n dà tún bí fún ìdí èyí wọn kò ní ìwé àṣẹ láti wọlé ológo ní òpin ayé wọn àbọ̀wá bá lọ̀rọ̀ àwọn tí ò tí ì dà tún bí wọ̀nyí nítorí ilé làkó tí ń jókòó dì ojú ló pẹ́ sí wọn ò kúkú pàdé èmi lọ́rùn àpáàdì ní ìkẹyìn ni ogun lọ́gọ̀ àwọn akínkanjú kìrìsìtẹ́nì ni mo ti fi ọgbọ́n rékèrékè gba ojúlówó ìgbàlà lọ́wọ́ wọn mo sì gbé ayédèrú lé wọn lọ́wọ́ ṣùgbọ́n wọn ò fura ó dìgbẹ̀yìn kó tó yí olókùn àdá wọn mo ló dọjọ́ ìdájọ́ kí kẹ́kẹ́ tó pamọ́ àti èrò wọn lẹ́nu ṣálákìsà tó ń jó lóru ni ó ti gbàgbé pé mo pẹ́ bóyá ilẹ̀ ń bọ̀ wá mọ̀ wàyí o ẹ̀yin ọmọogun ọ̀run àpáàdì mo ní ayọ̀ kúnkún láti fi tó yín létí pé lẹ́yìn ìrìn àjò kìrìsìtẹ́nì ọgbọ̀n ọdún olùṣàgùtàn matthew bantalẹ ti dèrò ọrùn àpáàdì báyìí ẹ lọ bá mi kí káàbọ̀ sí ọrùn àpáàdì ilé ayérayé rẹ níbi tí yóò ti máa fi ìyà ẹkún àti ìpayín kékeré se oúnjẹ òòjọ́ jẹ láì àti láì láà o rí nǹkan bí matthew bantalẹ tí ẹ̀yìn pọ́nlé tí ẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀ tí ẹ sì ń wò gẹ́gẹ́ bí ojúlówó kìrìsìtẹ́nì pàǹdà kìrìsìtẹ́nì lásán-làsàn alábòsí alágàbàgebè ló jẹ́ lójú èmi olùmọ̀ràn kan nítorí onírúurú ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ afẹ́ ayé àti ìfẹ́kùfẹ́ ló fara sí nínú ayé rẹ̀ ẹ̀sìn kìrìsìtẹ́nì rẹ̀ sì di rádaràda kó tó kú ṣùgbọ́n ẹ̀yin ọmọ ènìyàn ẹ kò rí nǹkan tí èmi arínúròde rí ṣá o àwọn òjíṣẹ́ sàtánì tí wọ́n ń pe ara wọn ní òjíṣẹ́ mi ọlọ́run ti kú inú ayé àdàmọ̀ ẹ̀kọ́ bíbélì ìmọ̀ orí ènìyàn àti ẹnu dídùn lásán ni wọ́n fi ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó ìjọ wọn lọ sọ́run àpáàdì àbájọ ìyàtọ̀ kankan ò sí láàrin obìnrin inú ìjọ àti aṣẹ́wó ilé ìtura mọ́ bẹ́ẹ̀ làwọn ọkùnrin inú ìjọ ò fi ibi kankan yàtọ̀ sí jàǹdùkú ìgboro kò sí ohun tí ó pamọ́ tí a kì yóò fi hàn bẹ́ẹ̀ ni kò sí ohun tí ó farasí tí kì yóò yọ sí gbangba ìgbà ìkẹyìn ayé rè o ẹ máa wà ní àìrékọjá ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín bí kìnìún ti ń ké ramúramù ó ń rìn káàkiri ó ń wá ẹni tí yóò pàjẹ́ nítorí náà ẹni tó bá rò pé òun dúró kí ó kíyè sára kí ó má bàa ṣubú
mẹ́ta lọ́kà bá mi mú kúrò.